ìtọ́jú ọmọ eléyìí ló sọ̀rọ̀ láyé ìsìn ni ò já gbádùn ìpínlẹ̀ tá a wà yìí. Bàbá ò tọ́jú ọmọ, ìyá ò tọ́jú ọmọ, ẹ ti fọmọ́lẹ̀, ọmọ wa lọ yan ọ̀rẹ́. Ọ̀rẹ́ tó máa ń yàn ìsìn ni ó máa tọ́ka wà tọ́ mọ́ wù. Èbó ló sọ pé show me your friends to know who you are. Fọ́rẹ́ rẹ hàn mí kí n lè mọ irú èèyàn tó jẹ́ láyé. Ìyá ló yẹ kó jọ rẹ sọmọ rẹ. Bàbá ló yẹ kó jẹ ọ̀rẹ́ sọmọ rẹ. Àmẹ́yìn méjèèjì ti tà wọ́n dànù. Ẹ ń sọ pé ẹ sanwó iléèwé rẹ̀. Ẹ ti ní kó lọ sílé kéwú. Ẹ ti ní kó lọ kọ́ sẹ́yìn jẹ́ mójútó sẹ́ ti ń kọ́. Ṣé ẹ mójútó iléèwé ti ń lọ? Ǹjẹ́ ẹ máa fà ti ń kọmọ yín kéwú? Nígbà tá a wà ní kékeré, àwọn ìyá wa máa ń ra ọ̀gẹ̀dẹ̀ wá fún class teacher wa ni. Every Thursday tí wọ́n ti lọ́jà Lámísì, àlá wọ́n wà lọ ra ọ̀gẹ̀dẹ̀ gbogbo èso tẹ́nu oúnjẹ ń wà rà fún class teacher wa ni. Ẹ wo èmi ò bímọ mọ́ bá ń bá wí o, ẹlù tó bá ti sẹ́yìn ni o. Láyé ìgbà tí ò sí fóònù ní ìsìn tí fóònù wà, kí ló tó gba fóònù nọ́mbà class teacher ọmọ rẹ kọ́ máa pè lóòrèkóòrè ní tó tètè délé ìwé? Ó dá ẹgbà recharge card ₦200. Ó rí pé ìtọ́jú tí ó fún ọmọ rẹ extra lesson ni ó máa ṣe fún. Látàrí pé ọtí dàmí iwájú ọ̀tẹ̀lẹ̀ tútù. Ẹ wá lẹ ẹran ọmọ iléèwé, ẹran ọmọ ilé kí ẹ mójútó. Ǹjẹ́ bẹ́ẹ̀ ṣe ń tó tọ́jú iléèwé òun lẹ ṣe ń tọ́jú kéèkò ní hàn lára ọmọ ni? Ló fi jẹ́ pé first teachers fọmọ láyé yálẹ̀ ọkùnrin àbí obìnrin ọwọ́ òbí rẹ ló ti wá o, especially ìyá rẹ̀. Ìyáálé yìí wá kan jù tábánita ló bayé jẹ́ láyé ìsìn ìyá ni látara ọmọ tẹ́ ń tọ́. Ẹ tọ́jú ọmọ mọ́. Bàbá ti ṣe wàhálà lórí pé kílẹ̀ ẹ jẹ́ kílẹ̀ ẹ mọ̀, ti ń ṣe ìlàkàkà, ti ń fòrò as a responsible father láti gbé kẹ́ ẹ lè jẹun, láti gbé kẹ́ ẹ lè yó, tí ò tún máa sáré wípé kílẹ̀ ẹ fẹ́ jẹ́, kílẹ̀ ẹ fẹ́ jẹ, òní ò tún wá máa sáré inú ilé. Ṣé ẹ fẹ́ pa wá ni? Ṣé ẹ fẹ́ pa àwọn ọkùnrin ni? Àlàábù àrọ́fù wá àṣùrọ́fù ni bàbá wa Zamaza rí wí. Bàbá lọmọjọ́ lọmọ, òní ò máa sáré pé kí lọmọ ó jẹ láyé. Bàbá tí wọ́n sáré pé kí lọmọ ó jẹ nílé ayé yìí lẹ́tọ́ wá kó tó wá mọ mójútó nulé, ṣé ẹ fẹ́ pa bàbá ni? Ló ṣe pé ìwo obìnrin bàbá fẹ́ jèrè lọ́jọ́ ọ̀la lọ́fẹ́ kó orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè tá a wà kẹ́ kó la parí àfi kẹ́ tọ́jú ọmọ yín dáadáa. Ìtọ́jú méjì àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ fún onígbé tá à ń pè ní religion education ẹ̀ fi lè lọ. Ẹ jẹ́ kọ́ mọ ó kéwú, ẹ jẹ́ kọ́ mọ ó ka kéwú. Kí ó ní ó máa tọ́ sọ́nà kò ní jẹ́ ó sì ṣe. Kí ó ní ó fi bẹ̀rù sí lọ́kàn. Gbogbo ẹni bá ti ní bẹ̀rù Ọlọ́run yóò ní bẹ̀rù èèyàn. Kí ó ní ó máa tọ́ sọ́nà wípé báyìí là á ṣe rìn, báyìí là á ṣe ṣe tá a fi ń bá yọnú òbí wa pàdé. Báyìí là á ṣe tá a fi ń bá yọnú àwọn àwọn tó jẹ́ àgbàlagbà wa pàdé. Báyìí là á ṣe tá a fi ń bá yọnú Ọlọ́run wa pàdé. Lẹ́yìn ìgbà náà ẹ fún ọmọ ní Western education, ẹ jẹ́ kọ́ mọ kàwé o. Bó bá yẹ pé ata lè yóò bá ta láyé ìsìn ẹjọ́ fìwé kun kó lè bá ju ẹgbẹ́ lọ, kó lè bá tayọ. Bó ṣe kí ó lè yàn bá ké náà kó kàwé kun. Ìwé ẹ̀nì òun ló jẹ́ universal language tí gbogbo wa ń lò. Ọfẹ́ present kan nínú rẹ̀ ó dùn pọ̀ ọlọ́mọ gidi. Àmọ́ àtiléèwé àtiléèké ẹ mójú ibi tẹ́ bá fihàn sí o, torí àwọn gẹ́gẹ́ wà lára ti ń sin àwọn ọmọ lọ́nà. Tó ìmọ̀ lè ké o. Tó ìgbé lè ké o tí wọ́n bá ti ń hùwà tí ò da ni, ọmọ yín náà ìwà tí ò da hùwà lára wọn o. Tó ìgbé lè wé tó ìgbé wọn ò ní kankan méjì kó máa pààyàn kó máa pa ọmọ lẹ́kùn jayé ni, iná lẹ́ bá lára ọmọ yín o. Tún ẹ ronú sí méjèèjì. Ẹ dákun ẹ tọ́jú ọmọ yín. Ọ̀nà wo làá gbà tọ́jú ọmọ tá a fi jèrè ọmọ? Ọ̀nà mẹ́wàá ni. Ọ̀nà mẹ́wàá wáyì bọ́ bá mójútó tó sì ń fi ọkàn bá mi lọ. Ìwọ practicalize ẹ̀ wàá rí pé láì ṣe èméjì wàá lẹ́yọ sì rí dùn ọlọ́run lára ọmọ tó bá bí.